I'm from Ipaja. My name is Moses. I just want to glorify the name of our Lord Jesus Christ for wonderful things he have done in my family. In a couple of months, our younger one, from my wife's side and my side, at least we offer 3 weddings, 2 from my wife and 1 from me. The last one, last month, a week before the wedding, the wife fell sick and she was admitted in the hospital. The third day, the husband received attack also. But in all this, God saw us through. He not allowed us to put to shame. Even I supposed to travel on Thursday, but Wednesday, the money that is with me is not up to 1,000 naira. But God did it in a miraculous way. I don't know, as I was about to leave, I never knew that my transaction is processing. But at the end of the day, in fact, praise the living Jesus. Amen. What call Olorun for to la se pe Olorun dara si dile awon pe igbe awon meta la won se la ninu idile won lodun yi nikan soso pe to gbeyin be o fe da be ni pe ko ni sese iyawo ko ose kan o sile iwosan oko ko ojo meta ohun na gba ofa sugbon ninu gbogbo re oluwa saanu fun won o pese fine ni won o mu igbe awe ko dun ko larinrin lojo nkan ye omo yin aye oni fi yin pa mo. Aji ni fe tola lopo mi lati ikola mo dupe lowo olohun pe mo rinrin ajo mo si lo layo mo bo layo awon ti mo ba lohun nkan kan o se won tori orisirisi nkan kan ni sele lawon oju ona awon sugbon mo dupe pe olohun o je bi o sele si mi o sele sawon ti mo ba lohun idi ope mi ni o. Amen. I want Mr. President God for joining Mercy through and fro to where she traveled to, and she appreciated God for those she went to meet, and she also came safely. Baba yin Oluwa logo oruko mi ni Rabirin Ogunlade mo du lati Ayobo mo dupe pe ti mo ti be ori oke Olorun o ja mi kule ko doju ti mi Baba yin Oluwa logo idi yo Olorun logo laaro yi ni mo dupe Olorun ni ojo Friday to koja yi omo 35 years Olorun fi pa mi lekun ko je fi sawati moto gba niwaju amule ko je pe buba to gbe ba oyan karobo to bayi ni mo duka mi Olorun logo to je pon community banu je ko doju ati admin gbogbo ona mo duka mi Olorun logo to je pe fesik lasan la lo fun atori mo duka ba mi Oluwa logo e ba so ko Jesu o se Jesu o se loruko Jesu awa bi ama ni so ko lori awon omo wa. I want Mr. President to go over a child that's up to 35 years old. She was hit by a vehicle. Even the vehicle was destroyed. But to God be the glory, the life of that child was preserved. And just simple sheep altar and fencing is used. And today she's sharing her testimony. You will not lose any of your children in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Sister Funmilola lati Gbenoje. Ni last week Friday, ki to rin ajo ni ijejo mo ra half bag omi to mo ni rin ajo mo nlo yi mo half bag e mo tu sinu kegi white kan mo de mo mu dani mo ti ba don ma lo ma mu so ba se wonu moto ti load to rin ajo ta de si nlo mo se rin ajo kekere o jina gan so driver to ma work up bo se bere si ni gbon ni mo ni ki lo nsarakun mo wa pe nikan mo ni se driver to ma work up lo ni be ni mo ni lo ngbon bayi so tutu lo mu ni abi ki lo nse o boju e o ni amadam ko si nkankan mo ni ayin kankan wa o tori irin ta fe rin ko nse rin kekere o ni okay gbogbo e ni e gbo Olorun gbo mo ni mo gbo Olorun gbo ko se pe mi o gbo Olorun gbo mo ni kan so ba se nlo ati akokan ja redeem cap die ko le wa moto mo ani ko park bo se park yen ko so kale bayi o subulu le ni ko le dide ha gbogbo eyan ni ayiro ni e kilode mo se bi mo so se pe nkan sokunrin yi mo le o le je pe ogogoro lo lo mu be yen o ha o ni o wa muslim ni o wa ni la ilaha illallah pe ogogoro o da lati mu
mo ni ah ki lo wa nse e ki lo se gbogbo eyan ni ah ki la le lo fun ki la omi de wa lowo mi mo ni okay mo wa gbomi e mo wa won si lara mo won si lara mo won si lara o gbori soke o woju mi so mo ni abawo ni ko soro nko ti ya won ni e ki la le fun bayi ko de si bi ta ti le rogun ko si nkan kan ta le se mo wa ni o da so le mo mi yi tori ki to so be gan ara mi ngbon tori condition to wa bo se wa nle nle ara mi ngbon gan so mo wa fun lomi e wa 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 cup to ma mo ni eda bo lenu ko mu bo se mu o mu gan ni gba to pe die bi 30 minutes o joko o dide o joko so awa ti pe park pe kon gbe driver wa ba wa so ngba to ya o ni je ka ma lo o dide o ni je ka ma ni ah gbogbo wa ni no o le wa ko so asati de ba asati de ibadan driver ba wa nbe imi to won gbe o wa o wa wo ko lo o na wa wa legbe driver so ba asase n lo ba o bere si ni sunkun ah gbogbo wa ni pe ki lo n sarakunrin ohun lo ma sunkun yi ki lo n se ki lo n se mo to ni ah madam e je fun mi lomi e ki tun mu mo tun fun o mu bo se mo mi yen o wa ya o kuro ni o ni igba ta de ile sha o kuro ni waju moto o wa obirin to wa legbe mo ni ko lo si waju o wa joko segbe mi o wa ni ha madam o ni nkan to se nko o ni se beyan se ma nku ere ni mo ni ki lo nse e ki lo de ki lo sele o ni omi yen se mo kan bu lasan ni abi ro mi wo lo je mo ni ha mo ni omi atodo olorun ni mo ni se bo ti mo lohun ti mu mo wa ni ki lo sele o ni je mo mo wi pe ohun ni yawo sile ohun de bi mo pe ohun sun ti obirin olobirin mo ju ni pe ah o wa bere si ni ka ke pe ko olorun dari ju o wa nso wo bayi titi ti bed eh mo preach fun pe njo mi e ma tun se ru nkan be yan se ri pe ese nisin e de le ki mo tin ki lo mu yin lo se leyi o wa ni ohun mo ohun kan lo sa dari jo to titi te a fi de ibi ta lo ko si kankan mo mo wa ni olorun logo amen to ba je pe o ti te accelerator mole to wa express ti nkan wa se ki lo ma sele adupe lowo olorun amo mi sabi se nko gogo dey for her god saw her through a particular journey and god even used the prayer water to heal an infidel driver that god used to restore it back to life more than this god will do in your life in Jesus name praise the lord oruko mi ni atinuke salami lati power line okun ola side o sele pe mo tin wa si beba yi ni gbogbo last 2 years mo ti wa pa bi je fun bi over a year last week ni mo wa bere si ni wa pada so wa sele pe mo je eyan kan te pe alakala ma po ju fun mi so daddy wa lo kan sa asibi to n lo yen to gbogbo gba ti mo de ma n wa mo ri agbara olorun nipase omi alayo yi mo sa se se irewesi yen ba mi o wa se pe last week ti mo wa mo ra half bag omi yen so mo sa mu mo mu ni oru moju aro yi o se pe alakala yen tu waye bi ounje oju orun ah bi mo se taji ni nkan bi to 3 mo wa sa ka won sam kan ti mo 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 wa gbe omi yen toro siku si mi lowo mo wa gba ko to di pe mo sun mo wa mu omi yen mo mu mo sa mo tu ka bi sam 23 leyin yen gba yen sa mi mo gba to run gbe mi lo nigba ti mo mu omi yen loju ala yen bi eni pe oju aye ti eni mo wa mo sa bi mo bi mo bi bi mo sa se bi e bi yen jade mo wa taji ah won bere si ni dupe mo dupe lowo olorun pe omi alayo yi mo ri isegun lori e mo dupe lowo olorun ori oke yi oluwa o se o jesu o se ba mi so pe je amen. Who have done that in the life of our mommy? Is it the water? No, the Jesus in the water. So please don't mistake the water for just go for the water. No, it's Jesus in the water that is working our life, and he will not cease working our life in Jesus' name. Our mommy is believing God that God used the prayer water to have healed her perfectly and save her from a nightmare. She held in the dream, she drank the water. In the same dream, she vomited every evil arrow that have come through the food in the same dream. Every evil arrow in your life this morning, as you shall be praising and appreciating him, they shall live forever in the name of Jesus. For all God has done in our lives and in your life, I know he has done much in your life. Has he done it?
if you truly believe he has done something much in your life, I want to just rise up, pick a particular song, beautiful one, from your heart, sing to him for what he has done, for the great thing he has done. Appreciate him. Jesus name we pray. Lorukọ Jesu lati gbadura. There are so many mountains. Opolopo oke lo wa. In Nigeria. Lorilede Nigeria. But God appointed this mountain. Ṣugbọn Ọlọrun yan oke ife. There are so many waters. Opolopo omi nibe. All over the places. Ni gbogbo bi. But this water. Ṣugbọn omi yi. The Lord chose it. Oluwa yan fe. And that is why when you are coming to this mountain, come with your faith, determination to receive as you are coming. And that is why those that have come before and they have left, maybe due to one problem or the other, whatever, tell them to come. Àwọn tó ti wá rí tó ti lọ torí ìṣòro kan tàbí òmíràn tútù wọn pè wá pé kán máa bọ̀ láti wá gba yìí. And when they come, nígbà tó bá wá, and they receive, tó rí bà, they will mention your name as somebody who called me back unto the Lord. Wọ́n ó dárúkọ rẹ nínú àwọn tó pè wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run. And when the blessings shall be given, nígbà tí ìbùkún dá bá ń pè, your own will be given as well. A ó fi ìbùkún rẹ fún ọba kan náà. I say your own will be given as well. Ìbùkún rẹ fún ọba kan náà. You have sang your own song. O ti kọrin tirẹ báyìí. My own is this. Orin tèmi rèé. O ṣe tó dojú àdúrà ti mi. O ṣe tó dojú àdúrà ti wa. Ìwọ ló ní ká máma jáwé. Àbí? Ìwọ ló ní ká máma wígbò. O ṣe tó dojú àdúrà ti wá. Èmi ni mo ń sọ. Daddy is talking about herself. O ṣe tó dojú àdúrà ti mi. Thank you for not denying me answer to my prayer. O ṣe tó dojú àdúrà ti mi. Thank you for not denying me answer to my prayer. You have asked me not go for roots. You have asked me not to go for herbs. And thank you for not denying my prayer. Ọlọ́run ni dojú àdúrà ti wá. And God shall never put a prayer to shame. As you have come here today to pray, bá ṣe wá ní láti wá gbàdúrà tó rọrùn. You will not be put to shame. A kì yóò dojú tì wá. The Lord will answer us in Jesus' name. Ọlọ́run yóò dájú. Father, in the name of Jesus, we thank you very much this morning. We are grateful unto you for your goodness in our lives, for the testimonies we have had. Lord in heaven, we appreciate you. Accept our praises in Jesus' name. Mighty Father, you are the one that told us we should forget about all these fetish things, all these root, all these leaves to prepare concussion here and there, that we should rely on you. We should call upon your name in the time of trouble, and that you will answer us, and you have been faithful unto us. Father, we thank you this morning. Oh, Lord, accept our praises in Jesus' name. Lord, I pray, as we are relying solely on that name, which is Jesus, we will not be disappointed in Jesus' name. Even as we have come this morning, you will have your testimony in Jesus' name. Father, we thank you this morning, because we know you have answered us. In Jesus' name, I pray. Praise the Lord. Our wonderful twin sisters, they want to give us a special number this morning. Praise the Lord. Praise Almighty Jesus. We bless the name of the Lord for giving us another grace in his presence this morning. Torí pé bàbá mọ́tú ti pè wá wá lówùúrọ̀ yìí láti fọ àwọn agbára jáde sínú ayé wa, láti gbé àwọn ìyanu ọjọ́ pípẹ́ èyí tó ti hang jáde.
mo gbadura lowuro e nigba ti emi mo nla gbo koja to nsise agbara ko ni koja wa loruko Jesu. And our testimony will be permanent in Jesus' name. Jesus for un saye mi o opo talenu mo Jesus for un saye mi o oruko re o di gbigbega o for un saye mi o dare ti mi pada o for un saye mi o haleluya o se baba o se aye mi o po salenu mo Jesu fo un saye mi o oruko re o di gbigbega o fo un saye mi o dare si mi pada o fo un saye mi o haleluya o se o baba. Obirin opo naini ireti kan soso to ni odoku lojiji o pade Jesu Jesu fohun saye re o dare ti re pada yo fohun saye wa o egan aye wa adi ogo Jesu fohun saye wa o opo talenu mo Jesu fohun saye wa o oruko re o di gbigbega o fohun saye wa o o dare ti wa pada o fohun saye wa o haleluya o se o baba. Jesu ni shilo lojo si Jesu fohun saye ana obi ogo omo jade yo fohun saye wa o yo dare ti wa pada yo fohun saye wa o egan aye wa adi ogo Jesu fohun saye wa o opo talenu mo Jesu fohun saye wa o oruko re o di gbigbega o fohun saye wa o dare ti wa pada Jesu fohun saye wa o haleluya o se o baba. Iwo so reti nu gba won ko reti rowo re olugbala yo dide yo fohun agbara o yo dare ti wa pada Jesu fohun saye wa o yo dare ti wa pada Jesu fohun saye wa o opo talenu mo saye wa o oruko re o di gbigbega o fohun saye wa o dare ti wa pada Jesu fohun saye wa o
Alleluia, o seu baba. Jesu fo un saye wa o. O po talenu mo. Jesu fo un saye wa o. Oruko re o di gbigbega. O fo un saye wa o. O dare ti wa pada. Jesu fo un saye wa o. Alleluia, o seu baba. Jesu fo un saye wa o. O po talenu mo. Jesu fo un saye wa o. Oruko re o di gbigbega. O fo un saye wa o. O dare ti wa pada. O fo un saye wa o. Alleluia, o seu baba. You know that you are in the presence of the Lord. The Almighty God. The Lord who is our creator of heaven and earth. And your own creator as well. We want to shout one empty hallelujah to appreciate you. Praise ye the Lord. Amen. Take up your Bible with me because we want to pray. Take up your Bible with me. Let's open our Bible to the Galatians chapter 6. We want to read briefly before we go into prayer session. The gospel of what the Galatians chapter 6, we read from verse 14. Chapter 6, verse 14. And I read, but God forbid that I should glory, save in the cross of our Lord Jesus Christ, by whom the world is crucified unto me, and I unto the world. For in Christ Jesus, neither circumcision availeth anything, not or circumcision, but a new creation. And as many as walk according to this rule, peace be on them, and mercy, and upon the Israel of God. Verse 17, where we shall stop. From henceforth, let no man trouble me. For I bear in my body the marks of the Lord Jesus. Our Bereke Kare, Lati Ese Kerila, Iwe Galesi Ori Kefa, Lati Ese Kerila, Shubon, Kiyama Sheribe, Emi Shobo, Biko Sheninu Agbelebu Jesu Christi Olu Wawa, Nipa Selenti Akon, Aye Mo Agbelebu Fumi, Ati Emi Fun Aye, Lito Ripe, Nino Christi Jesu, Ikola Kojo Ukon, Tabia Ikola, Biko Shere Gatutun. Iya won ti o sin rin gege bi iwon yi alafia lori won ati anu ati lori Israeli Olorun ese keta dilogun ta danu duro lati sisin lo ki enikeni ma se yo mi lenu mo nitori emi ru apa Jesu Oluwa kiri ni ara mi. Amen. Amen. Let's come up again. E je ka tun ka kun ile kan si Galatians chapter 6. The epistle of Paul to the Galatians chapter 6 beginning from verse 14.
ìwé bísù ti galatians oríkẹfà bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kẹrìnlá. But God forbid that I should glory save in the cross of our Lord Jesus Christ, by whom the world is crucified unto me, and I unto the world. For in Christ Jesus neither circumcision availeth anything, nor circumcision, but a new creation. And as many as walk according to this rule, peace be on them, and mercy, and upon the Israel of God. From henceforth, let no man trouble me, for I bear in my body the marks of the Lord Jesus. Ṣùgbọ́n kí a má ṣe rí bí èmi ṣògo bí kò ṣe nínú àgbélébùú Jésù Kristì Olúwa wa, nípasẹ̀ ẹni tí a kan ayé mọ́ àgbélébùú fún mi àti èmi fún ayé, nítorí pé nínú Kristì Jésù, ìkọlà kò jẹ́ ohun kan tàbí àìkọlà bí kò ṣe ẹ̀dá tuntun. Iye àwọn tó sì rìn gẹ́gẹ́ bí wọ̀nyí, àlàáfíà lórí wọn àti àánú, àti lórí Ísíráèlì Ọlọ́run láti ìsinsìnyí lọ, kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí èmi ru àpá Jésù Olúwa kìrìmí ara mi. Amen. Amen. In this passage, níbi tí a kà yìí, it speaks volumes. Ó sọ̀rọ̀ tó ṣe yebíye. And I believe as a Bible student, it has no hidden interpretation. Mo sì nígbàgbọ́ pé gẹ́gẹ́ bí ẹmọ akẹ́kọ̀ọ́ Bíbélì, kò ní àìtumọ̀ tí ó farasin. And I want to speak briefly on a theme, the cross or no crossover. Àmọ́ fẹ́ sọ̀rọ̀ lórí àkòrí kúkúrú yìí tó sọ wípé àgbélébùú láìsí àgbélébùú kò sí àìrékọjá. The cross. Àgbélébùú. Or no crossover. Tàbí kó má sí ìrékọjá. Praise the Lord. In that passage. Níbi tí a kà yìí. What this great man of God, this great apostle, Paul apostle, is saying is a mystery. Ohun tí ìránṣẹ́ Ọlọ́run àlàyé, ìránṣẹ́ Ọlọ́run ńlá yìí tó ń sọ, ó jẹ́ ohun tó jẹ́ ohun tó jinlẹ̀. And he knows what he was saying. Ó mọ ohun tó ń sọ, ó mọ̀. He was speaking from the mind of God. Ó ń sọ̀rọ̀ láti inú ọkàn Ọlọ́run. Making everybody, the disciples, his followers, his generation, making them to know that without cross, no crown. That is, no cross, no crown. And therefore, he has made him up his mind that whatever it will cost him, he is ready to carry that cross joyfully, just as the Lord Jesus Christ carried his own. And now enjoying with his Father in heaven. A rí pé ìránṣẹ́ Ọlọ́run àlàyé yìí, ó ń sọ ọkọ Ọlọ́run di mímọ̀, ohun tó jẹ́ ohun ìjìnlẹ̀ Ọlọ́run ni ó ń sọ nípa rẹ̀. Ó ń sọ eléyìí fún àwọn apostoli àti àwọn tó ń tọ́ lẹ́yìn, àti fún gbogbo wa kí ó lè di mímọ̀ fún wa wípé láì sí àgbélébùú kò sí adé. Torí pé gẹ́gẹ́ bí ti ṣe gbé àgbélébùú rẹ̀ tó wá dẹni tó láyọ̀ lónìí, tó dẹni tí ó wà lórí ìtẹ́ ògo, bẹ́ẹ̀ náà ni Olúwa ń rọ̀ wá pé àwa náà a ò lè ṣe ká má gbé tiwa. Praise the Lord. Generally, what the situation in the Christendom these days, I'm not happy about it at all. So you may see this as foolishness. Say, who are you? Do you want to prove that you know better than those that have gone before you, or those that are your contemporary, or whatever? No, far from that. I am speaking from the mind of Christ. Ní àárọ̀ yìí, ohun tí ó ń ṣẹlẹ̀ ní agbo kìrìsẹ́nì, ó jẹ́ ohun tí ó bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ lè máa wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òpè wípé kí ló ń ṣe kákùnrin yìí, ṣé o fẹ́ sọ pé o mọ̀ ju àwọn tí ó jù ọ lọ nínú iṣẹ́ kìrìsẹ́nì ni, tàbí àwọn tẹ ìjọ jẹ́ ẹlẹgbẹ́? Rárá o, kò rí bẹ́ẹ̀ rárá, bí kò ṣe wípé mo ń sọ ọkàn Ọlọ́run. The gospel has been baptized. The ministry has been baptized. The church of God is being merchandised. Ati ba ohun ti a n pe ni iyin rere, ijo Ọlọ́run gan ati bajẹ,
ati wa sodi ibi kowojo ati sodi ohun okowo. We preach. No to la nwasu. We teach. An koni. We live as if there is nothing like heaven anymore. Awan gbe gbe aye wa be nde ko ti e si orun rara mo. Whereas the gospel of the Lord Jesus Christ is his gospel of the cross, not social gospel, not to make us happy, not to make us feel comfortable. There is nothing like that. You have to preach to live having eternity in view. Aribe ti abatile nkeko agboro ma ko eko ki a ma wasu ki a si ni ipo ngbe ayeraye ni okan wa. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Do you understand that as a believer, as a Christian, as a follower of Christ, you have a cross to carry? Ije o ye o wipe iwo gege bi omo Olorun en ton to Christ leyin o ni agbelebu lati gbe nje o ye obe. No matter what may be passing through, no matter what may be troubling you, is your pastor telling you this truth? Is it making you to feel comfortable? Say, well, our church is a miracle church. Just come as you are. You have no problem. I will solve your problem. Just tell me any problem, I will solve it. Because I happen to be a miracle worker. When I pray for you, you will receive your miracle. No problem. Is that all? Inje ohun ti won so fun ni pe o ri agbelebu kokun lati gbe o nilo lati koju ipo ni ja kokun bi pe sa wa sinu ijo wa bo se ri mi yi gege bi iranse Olorun mo je onise ara mo je onise iyanu ti o ba ti wa bi ba ti gbadura fun iyanu yo sele bi pe o nilo lati gbe agbelebu o nilo ipo ni ja kokun ninu ajo aye re. Praise the Lord. Hallelujah. Does your pastor, your GO or your prophet or whatever he or she may call him or herself, making you to understand that you can receive any miracle today and the next minute rapture may take place and you don't make it to heaven, what would that profit you? Where will you go? What would that profit you? Inje iranse iranse Olorun ti o wa ninu ijo re inje o so fun yi pe wa bo se wa yi wa gba inse o so fun pe to ba ti le gba iyanu loni to ba ni wa di lola iyanu ti o gba yi ipele edun pe pele igba ti igbe badun o ma le ma lo kini iyanu ti o gba yi ki wa ni ere re fun o. Praise the Lord. This morning laaro yi we want to have a change of orientation. A fe ki a ni oye tuntun. God is ready to meet with you. Olorun seto lati ba aye re pade. Is ready to solve your problem. O seto lati moju tu ba isoro aye re. No matter the gravity, no matter the seriousness, but at the same time he wants you to be heavenly bound and not earthly bound. Ko ni fi se bi isoro re bi o se se kan ka so abi bo se to bi to Oluwa fe o seto lati ba pade sugbon bo se fe ba pade na o fe ko ni ipo ngbe orun ni okan re. Christianity is a cross bearing religion, not to make you feel comfortable, not to give you a sort of just earthly hope. No There is eternity in view. Irin ajo Christiani ki se irin ajo to je pe o so de pa ohun aye yi nikan bi ko se yi pe o je irin ajo lo si orun ti agbodo ma ni ipo ngbere ti ati gbodo ma ni iwoye re ni igba ki igba. Praise the Lord. Hallelujah. Our time is fast spent. Akoko wa ti lo. I believe we got the message. I believe we got the message. Mo ni gbagbo pe oyi oro yi oyi o. Are you ready to bear your cross and follow him as the Bible commanded, that is, as Jesus emphasized? Njo seton lati gbe agbelebu re lati to leyin ko ti ma gbe agbelebu re gege bi Jesu Oluwa se tenu mo. As he ever minister to anybody in the Bible, say, my children, those that believe in me, come and join with me. Come and join. You need husband, children. They say, come on, have everything in abundance. Come and join yourself. There is nothing like that. He's emphasizing, saying, carry your cross and do what? Follow me. Follow me. What that cross is talking about? That is,
When you follow him, you will not be free from earthly challenges. There will be problems. There will be so many things. And what the Bible calls challenges. But when you are ready to follow him, that is, to surrender to him, what happened? There is hope for you here on earth and life to come eternity. Are you ready for that? Ijo setan fun eleyi tori pe opolopo awon ti fisi pe ninu bibeli ko pe won pe e ma bo je ka je ma gbadun ara wa sugbon pe won pe ni ke si o ba to mi leyin o gboro se lati gbe agbelebu re nje iwo na tori pe o mo pe ton ba gbe agbelebu won ko ni fi se awon ipinija ti won le la koja olorun setan lati ba aye won pade ninu aye yi ati ni ijoba ti o bo. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. This morning, laaro yi, as many as are ready, Yahweh, your servant Shetan, to carry their cross and follow him. Si won Shetan lati gbe agbelebu won ki won si to leyin. Those that are ready to do it wholeheartedly. Awon ti won Shetan lati se leyin tokan tokan. I can assure you. Mo le fi da yin loju. You will not die with that problem. Oh, ni ku sinu isoro re. You will not die in that trouble. Oh, ni ku sinu wahala yi. He is here this morning to restore hope to the hopeless. Oh, wa nbile wa laye laaro yi lati da ireti pada fun eni ti ko ni ireti. But you must be ready to fulfill the condition. Sugbon o gbodo setan lati se amuse amuye yi. And what is the condition? Ki wa ni awon amuye won yi? Not so hard. Ko le rara. Very easy. O rorun lopolopo. Just saying. Kon so wipe Lord, Oluwa, I've heard your word. Mo ti gbo oro re. I'm ready to carry my cross and follow you because I know that you are able. Mo setan lati gbe agbelebu mi ki ma to leyin tori pe mo mo wipe o le se. All these years I've been trying to help myself but I discovered that I can't do it. Ni gbogbo odun yi wa ni mo tin tiraka lati ran ara mi lowo sugbon mo ri wipe mi o de ran ara mi lowo. I have been deceived so many times. Preachers telling me that there is no problem. As long as I'm ready to pray, without emphasizing, then I'm sure I ought to give my life to you. I'm so ready to follow you all the days of my life. No. I never knew this truth, but today I'm ready. Ni opolopo igba ni ati ton mi je lodo awon iranse Olorun tori pe won ko je ki oye oye otito yi ki o ye mi sugbon loni mo setan. This is a message I'm starting to share with you this morning. Oro Olorun ti ni fun wa ni owuro ile leyi. Are you ready? Injo setan bi. Is it meaningful to you? Nje o ni tumo si obi. Is it relevant to your need? Se o ba ni re pade gan bi. Rise on your feet abi. Ide duro lori ese re. Just make up your mind. Pinu ni okan re. I can assure you. Mo le fi da loju. Right now. Lawa lawa bayi. There shall be divine intervention. Idasi atoke wa yo sele. Begin to talk to him. Bere ti ba Olorun soro. Say Lord, I'm ready. Bi Oluwa mo setan. To carry my cross and follow you. Lati ge agbelebu mi ki ma to leyin. I have been deceived. Ni opo igba lati ton mi je. But today. Sugbon loni. I have known the truth. Mo ti bo otito. Begin to talk to him right now. Bẹ̀rẹ̀ sí máa bá Ọlọ́run sọ̀rọ̀ lónìí. Just make up your mind. Pinnu ní ọkàn rẹ. Enough is enough. O ti tó gẹ. Enough is enough. O ti tó gẹ. Today is this day. Òní ni ọjọ́ náà. That God wants to meet with you. Ti Ọlọ́run fẹ́ bá ọ pàdé. Talk to him right now. Bá sọ̀rọ̀ báyìí. Talk to him. Bá sọ̀rọ̀ báyìí. Talk to him. Bá sọ̀rọ̀. Talk to him. Bá sọ̀rọ̀. Talk to him right now. Bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Just make up your mind. Ṣé ìpinnu ni ọkàn rẹ? It doesn't cost you anything at all. Ọkàn ni ohunkóhun rárá. Kúrò kàṣà ìrì kò sókòrò kàṣà ìrì kò sókò mi sí dàbà. Eré ke kúrò kàṣà ìrì kò sókò mi sí dàbà. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus Oshé. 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 Remember, no crossover. Rántí wípé kò sí àgbélébù, kò sí ìrékọjá. That is, without his cross, you can't make it to heaven. It's impossible. No way. Èlé tó túmọ̀ sí pé láìsí àgbélébù kò ṣeé ṣe fún ọ láti dé ìjọba Ọlọ́run. And this should be our focus. This should be our goal. Eléyìí gbọ́dọ̀ jẹ́ ìlépa wa. Yes. Bẹ́ẹ̀ni. Are you ready? Ṣé o ṣe tán bí? Don't be deceived, my brethren. Don't be deceived, my brethren. Make up your mind. I've been seeing myself. Má ṣe jẹ́ kẹ́sàn-án ìjà ara mi. Kan pinnu ní ọkàn rẹ̀. Yes. Rakuri kasairi kusoko. Immediately you make up your mind, I can assure you something positive will happen in your life right now. Mo fẹ́ fi dá lójú pé kẹ́lẹ́ tí o bá pinnu ní ọkàn rẹ, ìyanu yóò bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Yes. Bẹ́ẹ̀ni. Orí kasairi kusoko, kasiri kusoko, kasiri kusoko, bìchida.
Aha. Begin to talk to him. Talk to him. Make up your mind. Open your mouth and pray. Aha. Benny. Thank you, Jesus. Jesus Oshé. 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 Aha. Rakurika purika sairi kusoko bushidaba. Rakurika purika sairi kusoko bushidaba. Aha. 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 Rakurika po. Yes, yes. Yes, yes, yes. Yes, yes, yes. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Make up your mind. Make up your mind. Pinu ni okore. Make up your mind. Pinu ni okore. Imre, you make up your mind. Kere to ba pinu ni okore. I can assure you. Mo le fi da oloju. Oh yes. Beni. Yeah, oh yes. Something positive will begin to take place in your life. Omrere yo bere si ma sele ninu aye re. Because this morning. Tori pe laaro yi. This day. Lo ni ga. Is ready to restore hope to the hopeless. O se to lati da ireti pada fun ale ni reti. I am assuring you. Eleyi ni mo fi da oloju. I am telling you the truth. Oh, titara ni mo so fun o. This is what to do this morning. O so lo fe se laaro yi leleyi. Yes. Beni. Or kasairi kusuku busida ba. La kuri ka puri kasairi kasika sida. Aha. Aha. The Lord will open the eyes of the blind this morning. Oluwa yo se awon kodi lodi ni ewura yi. And we will stop the death. Yo si da awon ti yo da won ni de. Yes. Do that our death that Lord will stop the ears. I want it, you want it in the order, it's in my order. Yes. Oh, yes. If you stop the death, the ears of the deaf. You share what it's in the etibai. Yes. Kora kasairi kusoko kashiri kusoko vishidaba. Kora kasairi kusoko kashiri kusoko vishidaba. Oh, yes. Oh, yes. Oh yes, this morning the Lord will unstop the eyes, the ears of the deaf. Yes, I will also open the eyes of the blind as well. Yes. Yes. Whatever may be troubling your life, there will be divine intervention right now. Whatever may be troubling your life, the Lord will, there will be divine intervention now. Aha. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Talk to him. Baba, son, all over you. You mean you make up your mind? Get it over to Pinu, you are correct. I can assure you. Mole, if you don't know you. There will be divine intervention. That's it, okay, why you're a shell. He has promised to restore hope to the hopeless. What is shame, Pinu? What is shame? Anybody, you are direct, but I say, I want to be ready. And that is what he's doing right now. Oh, don't you shell all over the lady? That is what he's doing right now. Oh, don't you shell all over the lady? That is what he's doing right now. Oh, don't you shell all over the lady? That is what he's doing right now. Oh, don't you shell all over the lady? Aha. Benny. Ore kasairi kusoko bishiri katoko bishida ba. Rakuri kapore kasairi kusoko bishida ba.
Kore kasairi kusoko vishida kavusa kavas. Yes. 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 Kore kasairi kusoko vishida ba. La kore kasairi kusoko vishida ba. La kore kapore kasairi kusoko vishida ba. Yes. Yes. Whatever you could not do before, begin to do right now. Whatever you could not do before, begin to do right now. Anything you could not before, begin to do right now. Anything you could not before, begin to do right now. Whatever you could not before, begin to do right now. Anything at all. Anything you could not before, begin to do right now. Rakuri kapora kasairiko. Miracle is taking place right now. Miracle is taking place right now. Miracle is taking place right now. Rakuri kasairi kasiko soko bishidaba. Kapori kasairi kasika. Yes, yes, yes. Benny. Anything you could not before begin to do right now. Benny. And you decide that miracle has taken place. Wari be iyanu ti sele na aye re. Aha. Benny. Thank you Jesus. Jesus o se. Thank you Jesus. Jesus o se. Thank you Jesus. Jesus o se. He will open the eyes of the blind right now. Yo na ojo awon koju bayi. And stop the ears of the deaf. Yo si da yo se awon ti leti. Aha. Benny. Kore ka sairi ku sokoro ka shiri ku soko mi shida ba. Here ke kore ka sairi. The dog will speak right now. The dog will speak right now. Want your list or what your phone by Raku, the dog will speak right now. Want your phone by Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Special work of miracle is taking place right now. Special work of miracle is taking place right now. Benny. Thank you, Jesus. Yes, Oshé. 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 Kore ka sairi kasiko soko busida ba. Yere ke kore ka sairi kasika ba. Aha. Kureka pore kasairi kusoko bushida. Yereke kureka sairi kusoko bushida. You know that God has touched your life in one area or the other. You know that God has touched you in one area or the other. Kureka pore kasairi. Oh, my God, not if I turn on a quarter via KG. Just rush to the front right now. What's the way you? Aha. Ora kasairi kusokoro kashiri kusoko bishida ba. Ora kasairi kase kusoko bishida ba. Rakuri kapore kasiri kusu. No manipulation, please. Oma se isi ayida ida rara. No manipulation, please. Oma se si ayini kerara. You are very sure that God has touched your life in one area or the other. Just rush to the front. Oh, da roji pe Olorun ti fo wa ko aye re ni oro kan tabi ekeji. Wa si waju. Kore ka sai. Aha. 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 Beni. Kore ka sai ri kasida. Ra kuri ka pore ka sai ri kasika sida. Ere ke kuri ka sai ri kosoko bishida ba. Ra kuri ka pore ka sai ri kosoko bishida. Rakuri kapore kasidaba. Thank you, Jesus. Yes, Oshé. The Lord is saying he has done more than this. Olorun so pe o ti se ju bayi lo. The Lord is saying he has done more than this. Olorun so pe o se ju bayi lo. The Lord is saying he has done more than this. Bibe laarin wa o ti se ju iya awon to jade yi lo. Aha. Beni.
Thank you, Jesus. Jesus Oshé. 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 The Lord is saying, Oluwa wipe, He has done more than this. Wipe, o ti se ju iye awon to jade yin lo. He has done more than this. O ti se ju iye awon to jade yin lo. Look what the Lord is saying. O so Oluwa so loro leleyi. Poreka poreka sa and he cannot lie. O si le paro. He said ego cannot lie. Wipe owo Olorun ki kura. Because he know what he knows what he has done. Tori ko mo dajo o to ti se. Aha. Be ni. Rakurika poreka sairi kosoko bishida. Rakurika poreka sairi kosoko bishida. Ereke poreka sairi kosoko bishida ba. Roreka poreka sairi kosoko bishida ba. Thank you, Jesus. Yes, Oshé. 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 Orika porika sairi katideba. Aha. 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 Rakurika porika sairi kusoko bishideba. Yereke purika sairi katideba. Yes. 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 Orika porika sairi katideba. Yereke puri kasairi katuko busida. Yereke puri kasairi katuko busida. Ori ka pori kasiri kasida ba. Yereke puri kasairi katuko busida. Yereke puri kasika ba. Thank you, Jesus. Yes, Oshé. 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 Aha. Beni. Poreka, poreka, sairika. Amen. Amen. You know that you are ready to testify for your own right now. You are not ashamed to share your testimony right now. And you know that God has done it. Raise up your hand. No, what is okay? Quickly, no delay. Lie, see, Daduro. Hallelujah. Spirit. Come up again. I came in this morning with a very heavy spirit. My spirit was disturbed. But the minute the ministration started, sang from the choir up to our daddy in the Lord, I felt relief. I felt joy within myself. Praise the Lord. God bless you, ma'am. Oh, yeah. Any other person? Quickly. Praise the Lord. But I have studied the rota, what I was so that I bet that the draw and him room, it told I be paying Joko Musak and Roju. Last day, the Sugabia, the best, the best of my pay. Come on, Yarrow, come on, check Yarraway, you know, good way you know, Pata Pata. Praise the Lord. Mommy, are you here for the first time? Okay, you're not here for the first time. Okay. Quickly, another person. Praise God. Almighty God for what you have done in my life this morning. When we came to this side, as our dad is ministering to us, somebody come from that altar and remove one cloth from me, from here, and then from here I remove it away. Praise the Lord. Hallelujah. God bless you, man. That's a great testimony. Quickly, another person. Praise the Lord. Hallelujah. This morning I came here with chest pain and this hand pain. Now I can carry my hand and the chest has gone. I give God all the glory. For how long, woman? Huh? Not about woman. For how long? Since, that chest pain. Since 3 days now. Okay. Since about 3 days. But I've been drinking the holy water, sha. It relieved me.
But now I'm free now. Thank you. Praise the Lord. Hallelujah. Another person, quickly. Praise the Lord. When we were praying, I felt the power of the Lord. I felt it so much. And I know God will not touch me in vain, Jesus' name. Praise the Lord. Hallelujah. Oh, yes. And you can turn on woman quickly. Praise the Lord. Lati jeta mo ko fi pe gbogbo an du mi bo ti se won se se lo mo pe mo wa oke awon mami wa ni pe even right from that 3 days ago she has pain all over her body, but while the visitation was going on she can feel relief in all her body. And one of our mommy again said that when she was coming here this morning, okay, won pe n pa ta won bo la re pe oko awon wo lopolo pelu awon odu sugbon nigba ta wa ko ni be si kori bi ti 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 baba so pe ka ma so si ale se awon ri pe oko awon kuye ayo olorun si wonu okan awon awon mama wa kan na won tun wa si jeri won ni awon ri owo olorun gba ti ri daddy se pe ka bo si waju awon to ba ri owo olorun won ri pe bi daddy se wa ni boye ba won se bo si waju san be na la won ri okunrin kan ti o dide latori altar ti o wa si oda awon bi ko bere si ja awon kokan jade lati ara awon won dupe ni owo olorun. Praise the Lord. Hallelujah. Has he not confirmed his word with signs and wonders? She ko ti fi ese oro re mule pelu ise mi se yanu bi. Isn't it? Let's appreciate him. Let's appreciate him. E je ka mi mo le wa han si. He has done your own as well. O ti se ti ona ni igbagbo. Let's appreciate him together. E je ka fi mo le wa han papo si. As we continue to appreciate him. Bi a ba se n bere se ki mo le wa han si. He will do more in your own life as well. Yo ti se ju be lo nu aye re. Let's appreciate him. Let's appreciate. E je ka fi mo le wa han si. Because he has confirm his word with signs and wonders. O ti fi ara ese oro re mule pelu ise mi ati iyanu. We have not seen anything at all. E o ti ri kokoro rara. He has just started. O sese bere re, o sese bere ni. Because this month, he has declared this month as a month of wonders. Ori pe o ti yo osu isoto gege bi osu iyanu. Special work of healing, special work of miracle. Awon akonse ise mi ise iyanu. He has declared this month as a month of signs and wonders. O ti yo osu isoto gege bi osu ise mi ati iyanu. Let's appreciate it. Let's appreciate it. E je ka bi mo le wa han si. He has just started. O sese bere ni. We have not seen anything at all. Ko ti e ti se nkan kan rara. Let's appreciate it. Let's appreciate it. E je ka bi mo le wa han si. Because he's a good God. Mo ti ko na so dara ni. Even he's doing more right now. O se si lowo lowo bayi. He's doing more right now as I appreciate it. O tun se si bi e se yin. O se si. Yes, yes, yes. Be ni. Ba se n dupe yen be lo tun bo n se si be lo yin se. As you appreciate him, he's doing more than more. Oh yes. Benny. Oh, because he's not a man that will lie, neither the son of man that will repent. When he speak, he will surely make do, and when his promise will surely fulfill. Tori ki Olorun ki se eniyan ti o bi seke, Benny ki se omo eniyan ti o bi paro, ohun yo o ti o ba ti so ni yo se. Let's appreciate it. Let's appreciate it. E je ka fi mo le wa han si. Oh, sairi ko so go bi si da ba. Yereke puri kasairi kusuko bisidaba. Yereke puri kasairi kusuko bisidaba. Rakupa kuri kasairi kusuko bisidaba. Let's appreciate it. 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 Because he has done wonders. He has done wonders. Don't you believe? Let's appreciate him. Puri kasairi kasika puri kasidaba. Yereke puri kasairi kusoko bisidaba. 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 Yereke aha. Thank you, Jesus. Jesus Oshé. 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 Puri kasairi ka. Amen. Amen. Raise up your two hands. Egbe owo yi meji soke. Ore kasairi kasirika. O pa kur kasidaba. O pa kur kasiri kusuko bishidaba. I could see the cross. Mo le ri agbele bu lowo lowo bayi. And the blood dripping. Mo si ri eje ti o shan. I could see the Ore ka puri kasirika. This is great. Eleyi lagbara. This is great. O tobi jojo. This is great. Eleyi lagbara. This is great. O tobi jojo. This is great. O tobi jojo. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. Woo.
Miracle. Iyanu. Miracle. Awon akose iyanu. Awon akose iyanu. Awon akose iyanu. There is breakthrough. Oh yes, there is breakthrough. Aluyo sele loro bayi. There is breakthrough, breakthrough. Aluyo, aluyo. Yes, yes. Beni, beni. Ori ka pori ka sairi ka sidaba. Ere ke pori ka sairi ka sidaba. Oh, kaire. Oh, oh, pairi ka pori ka sidaba. Rakuri ka pori ka siko zuku. Rakuri ka pori ka sakaba. Ori ka pori ka pori ka siko zuku. Ori ka pori ka siri ka siko musidaba. Ahere ke pori ka siri ka sidaba. Yere ke pure. Oh, amen. Amen. The Lord is saying. Olu wa wipe. Pure kasiriko, pure kasirika. Oh, whenever we measure that cross. Wipe ni bi kibi se ma ti sora gbelebu. He is only happy to confirm his word with signs and wonders. Wipe nu ma ndu lopolopo lati ti se lati si oro na leyin pelu se abi ati yanu. Ah! But this days, Shugwani akoko ti awa yi. They hardly talk about it. Wo ki sa ba soro nipa re. As if he has come to the world to enjoy himself. Be ni pe o wa sinu aye yi lati wa gbadun ara re ni. The Lord is saying. Oluwa tun ma wi pe. It's not so at all. Bi pe ko ri be rara o. He came to suffer. O ko lati wa jiya. Ori ka pori ka se and he laid down his hand on the cross. O si fi emi o lele lori ki agbelebo. He laid down his life on the cross. O si emi re lele lori ki agbelebo. But we don't appreciate it. We don't appreciate it. Sugbon ni opo igba ni ko mo eyi e fi mo re wa han. As we mention this. Bi a se daruko eleyi. He is happy to do wonders. Inu o dun lopolopo lati se awon opolopo ise mi se yanu. And I don't wonder this morning. O si se akon se ise mi se yanu aro yi. Raise up your right hand. Be a word to rest, okay. And begin to wave it. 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 Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Special work of miracle is taking place right now. As you can see. As you can see. As you can see. Aha. Benny. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Oh, yes. Oh, yes. There is showers of blessing now. Oh, joy, Bukuru, la wala ba yi. There is showers of blessing. Oh, joy, Bukuru, la wala ba yi. Shower. Oh, wala, joy. Shower. Oh, joy, Bukuru, la wala ba yi. Oh, Rika. Yes. Thank you, Jesus. Yes, Oshé. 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 Amen. Amen. He say. Oh, we pray. He still want to confirm some things. Oh, to be fair, sir, we go come on, let's see. Huh? Orika pairika porika sairika tukube sida. Rakurika porika sairika tukube. Ereke purika sairika tukube. Kurika pairika pairika sida ba. Kurika porika siriku tukube sida. Rak, yes. Yes, yes. Ben. Orika. Amen. Amen. Pastor Adigun. Amen. Amen. There is a message on this hand. This is my right hand. There is a message there. Iṣẹ́ wa ń bẹ̀ tí wọ́n gbọ́dọ̀ jẹ́. And he wants somebody to read it.
ko si fe keni keni ki o ka. Now read. Oh yeah, ka. Ta ile mi